Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ìbàdàn. The anchorage of Aloore Radio. Whoa! So, ewédú, gbẹ̀gìrì, àmàlà. Ó ń gbóná fẹ́lifẹ́li n'Ìbàdàn, ìlú rédíò Aloore. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ìbàdàn. The anchorage of Aloore Radio. Adio. Baba, ẹ kú kalẹ̀. Wá wo nǹkan. Ó rí pé àtòkèrè ló làákàyè tí wọ́n wo sàkún nǹkan. Ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú. Níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú Awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ lọ́nà tìgbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. Mo rí bẹ́ẹ̀ bàbá. Ṣé ìyẹ̀bọ̀ ti lọ́ngù? To Aloore Radio, Ìbàdàn, Nigeria. You're listening to Aloore Radio, Ìbàdàn, Nigeria. You're listening to Aloore Radio, Ìbàdàn, Nigeria. Ẹ káàsán, èyí ni rédíò Aloore láti yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM tó kalẹ̀ sí iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ lọ́gbà secretariat nílùú Ìbàdàn. Ìròyìn Ọ̀yọ́ la mú wá fún yín. Orúkọ tèmi ni Bùkọ́lá Bákàrè. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé ṣàpèjúwe iṣẹ́ rere tí gómìnà ológun tẹ́lẹ̀ rí Colonel Ahmed Usman tó jáde láyé ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí èyí tó ní ipa rere. Àjọ OISEC bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn alákòóso àti olùdarí lájọ ọ̀hún lórí bí a ṣe ṣètò ìdìbò tó mọ́yán lórí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò darapọ̀ mọ́ àjọ tó ń ṣe kòkárí fífi ẹrù ṣọwọ́ sókè òkun fún ìgbélárugẹ ètò ọ̀gbìn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó rojú sí ìlò ẹrú tí wọ́n lo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà. Ó pè fún ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ìjọba tó wà fọ́rọ̀ òkèrè àti àjọ NAFTIP. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti dárò alákòóso ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan rí ajagunfẹ̀yìntì Colonel Ahmed Usman. Gómìnà Mákindé ẹni tó ṣàpèjúwe ikú Colonel Usman ẹni tó darí àkóso ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ọdún 1996 sí 1998 gẹ́gẹ́ bí èyí tó dunni jọjọ tó sì tún gbà á ládùúrà kí Ọlọ́run tẹ̀ sí afẹ́fẹ́ rere. Bákan náà ni gómìnà ránṣẹ́ ìbánikẹ́dùn sí ẹbí ìjọba ìpínlẹ̀ àti àwọn èèyàn ìpínlẹ̀ Kogi lápapọ̀ fún aráfẹ́rakù Colonel Ahmed Usman ẹni wọn tó dolóògbé. Mákindé ní Colonel Usman farajìn fún sísin ìpínlẹ̀ Ọ̀yọ́ nígbà tó jẹ́ alákòóso táwọn iṣẹ́ mánigbàgbé tó ṣe yóò sì máa fọhùn lẹ́yìn ikú rẹ̀. Ó ní ọ̀kan lára iṣẹ́ mánigbàgbé tó ṣe nígbà tó jẹ́ alákòóso nípínlẹ̀ Ọ̀yọ́ ní dídáàbòbò ìlọsíwájú iléeṣẹ́ Oòduà tó jẹ́ tí kò jẹ́ kó parun lásìkò ìṣèjọba ológun nílẹ̀ yìí. Ẹ̀wẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ di mímọ̀ pé ìṣèjọba tó wà lóde báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó wà fún fífi ẹrù ṣọwọ́ sókè òkun fún ìgbélárugẹ ètò ọ̀gbìn. Gómìnà sọ̀rọ̀ ìdánilójú yìí lásìkò tó ń gbàlejò alákòóso àgbà fún àjọ tó wà fún ìgbélárugẹ fífi ẹrù ṣọwọ́ sókè òkun Olóyè Ṣẹ́gun Awólọ́wọ̀ nílùú Ìbàdàn. Gómìnà ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbámiwò Adéọ̀sùn ṣojú fún fìdí rẹ̀ múlẹ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ní ìdàgbàsókè láti ìpele ọ̀gbìn alábọ́dé sí ìpele ètò ọ̀gbìn aládàá-ńlá. Akọ̀wé ìjọba ní iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí ìpèsè ohun èlò fún iṣẹ́ ohun ọ̀gbìn ibi tí à ń ṣe ohun ọ̀gbìn lọ́jọ́ sí èyí tí ó pèsè àyíká tó dúró re fún olùdókòwò nípínlẹ̀ yìí. Bákan náà ló tún ṣe lálàyé pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́
ti ń ṣiṣẹ́ lórí líla ọ̀nà wọnú àwọn ìgbèríko èyí tí ó fún àwọn àgbẹ̀ láǹfààní àti lè kórè eko wọn wọnú ìlú láwọn ọjà fún títà. Ó wá ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ lọ lọ́wọ́ fún àwọn obìnrin àti àwọn ọ̀dọ́langba lórí ṣíṣe òrí láwọn agbègbè bíi Àkùfọ̀, Èrúwà àti Oko Fáṣọlá. Nínú ọ̀rọ̀ rẹ̀, alákòóso àgbà fájọ tó ń ṣe kòkárí fífi ẹrù ṣọwọ́ sókè òkun olóyè Olúṣẹ́gun Awólọ́wọ̀ rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ rẹ̀ lórí ètò tó pè ní dídáàbòbò iṣẹ́ àti pípèsè iṣẹ́. Ó wá ṣe lálàyé pé ṣíṣe àjọṣepọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí mímú ìgbà ọ̀tun dé bá ọjà ẹnubodè Ọ̀kẹ̀rẹ̀tẹ̀ fún ìlò àwọn èèyàn ìpínlẹ̀ yìí. Lára àwọn tó wà níbi ìgbàlejò ọ̀hún ni olùdámọ̀ràn pàtàkì fún gómìnà Ṣèyí Mákindé lórí ètò ọrọ̀ ajé ọ̀jọ̀gbọ́n Musbau Babátúndé àti olùdarí fún àjọ fífi ẹrù ṣọwọ́ sókè òkun lẹ́ka gúúsù ìwọ̀ oòrùn lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Samuel Oyèyípò. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fọ́rọ̀ òkèrè arábìnrin Bọ́láńlé Sàrùmí Àlíyù ti pè fún fífi ìmọ̀ ṣọ̀kan lórí dídòòlà àwọn èèyàn ilẹ̀ yìí lọ́bìnrin àti lọ́kùnrin lọ́wọ́ fífi ẹni ṣòwò ẹrú láwọn ìlú òkèrè pàápàá jùlọ láàrin gbùngbùn ìlà oòrùn àgbáyé bíi ìlú Oman àti Dubai. Arábìnrin Sàrùmí Àlíyù rawọ́ ẹ̀bẹ̀ ọ̀hún lásìkò tó ṣàbẹ̀wò sọ́fíìsì alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Godfrey Oyèàmà àti ọ́fíìsì olùdarí àgbà fún àjọ tó wà fún lílòdì sí fífi ẹni ṣòwò ẹrú NAPTIP, èyí ni arábìnrin Iman Sulaiman Ibrahim nílùú Àbújá. Arábìnrin Sàrùmí ní pàtàkì àbẹ̀wò ọ̀hún sí ọ́fíìsì méjèèjì ọ̀hún ní láti béèrè fún ìrànlọ́wọ́ lórí yíyọ àwọn ọmọ ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà ní ìgbèkùn nílùú Oman àti Dubai. Ó ṣe àfikún ọ̀rọ̀ rẹ̀ pé àsìkò ti tó láti ṣe ìwádìí ohun pàtó tó ń fa tí àwọn èèyàn fi àwọn ọmọ ilẹ̀ yìí ṣe òwò ẹrú nílẹ̀ Arab. Bákan náà ló fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ méjèèjì lórí lílòdì sí ìfiniṣòwò ẹrú nílẹ̀ òkèrè. Nínú ọ̀rọ̀ rẹ̀, alákòóso fọ́rọ̀ ilẹ̀ òkèrè lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni Oyèàmà ṣèlérí pé iléeṣẹ́ òun yóò máa dáhùn sí ìpè àwọn ọmọ ilẹ̀ yìí tó wà lókèrè nígbà yòówù tí wọ́n bá pè fún ìrànlọ́wọ́. Ó ní iléeṣẹ́ òun kò ní tẹ̀tì nípa ṣíṣe iṣẹ́ pọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí gbígbógun ti ìfiniṣòwò ẹrú lọ́nà gbàlódé èyí tó gbòde kan. Túwẹ̀ àjọ tó wà fún kò kárí ètò ìdìbò níjọba àbílẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ OISEC ti bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì láti ṣèrònílágbára fáwọn alákòóso àti olùdarí lájọ ọ̀hún lójú ọ̀nà à ń tọ̀ fàṣeyọrí ètò ìdìbò tó mọ́yán lórí. Lára àwọn tó wà níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tí àjọ náà ṣàgbékalẹ̀ rẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ University of Ibadan Ventures Limited ni a ti rí ọ̀jọ̀gbọ́n Rasheed Adérínoyè àti ọ̀mọ̀wé Gani Adéníran. Alága àjọ OISEC nípínlẹ̀ Ọ̀yọ́ ààrẹ Isiaka Abiola Ọlágúnjú SAN nígbà tó ń sọ̀rọ̀ níbi ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún èyí tó wáyé ní gbọ̀ngàn àpérò lọ́gbà fásitì ilẹ̀ Ìbàdàn ṣe lálàyé pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún jẹ́ ọ̀kan lára ètò ìgbáradì fún ètò ìdìbò níjọba àbílẹ̀ tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ààrẹ Ọlágúnjú ní ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò fún àwọn olùkópa nímọ̀ lórí ṣíṣètò ìdìbò tó jágere lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún 2021. Ó ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn ẹgbẹ́ òṣèlú 17 ló ti fi èrò wọn hàn pé àwọn fẹ́ díje nínú ètò ìdìbò tó ń bọ̀ ọ̀hún. Ó ní àjọ ASEC ti gbáradì láti ṣètò ìdìbò tí kò ní kọ́nu-kọ́họ nínú. Nínú ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀, ọ̀mọ̀wé Kazeem Ọláníyan
tílé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn pẹ̀lú àkòrí rẹ̀ tó pè ní pàtàkì ètò ìdìbò ìjọba ìbílẹ̀ nínú ètò òṣèlú àwarawa. Ó ní àwọn aṣojú níjọba ìbílẹ̀ ṣe pàtàkì látàrí bí wọ́n ṣe súnmọ́ àwọn èèyàn lẹ́sẹ̀ kúkú tí wọ́n sì tún jẹ́ alárìnnà fáwọn èèyàn wọn lórí ohun tí wọ́n ń fẹ́. Bákan náà ni ọ̀mọ̀wé Adédòkun Nojim pàkíyèsí àjọ OISEC sí ìpèsè àwọn èròjà ètò ìdìbò tí yóò tó kó tó di ọjọ́ ìdìbò gangan. Ó ní èyí yóò fún àwọn òṣìṣẹ́ elétò ìdìbò láǹfààní àti lè ṣiṣẹ́ wọn dójú àmì. Ó wá gbà wọ́n nímọ̀ràn láti ṣètò ìdìbò tó dúró re kó lè jẹ́ àwòkọ́ṣe fún àwọn ìpínlẹ̀ yòókù tó wà lórílẹ̀‐èdè yìí. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn yìí. Gómìnà Mákindé ṣàpèjúwe iṣẹ́ rere tí gómìnà ológun tẹ́lẹ̀ rí Colonel Ahmed Usman tó jáde láyé ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí èyí tó ní ipa rere. Àjọ OISEC bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ fáwọn alákòóso àti olùdarí lájọ ọ̀hún lórí bí a ṣe ṣe ètò ìdìbò tó mọ́yán lórí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yóò darapọ̀ mọ́ àjọ tó ń ṣe kòkárí fífi ẹrù ṣọwọ́ sókè òkun fún ìgbélárugẹ ètò ọ̀gbìn. Bákan náà la mú wá sétí ìgbọ́yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ̀rọ̀jú sí ìlò ẹrú tí wọ́n lo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà. Ó wá pè fún ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ìjọba tó wà fọ́rọ̀ òkèrè àti àjọ NAPTIP. Èyí lópin ìròyìn Ọ̀yọ́ fún tọ̀sán òní láti rédíò Àlóore lọ́gbà secretariat nílùú Ìbàdàn. Ẹ pàdé wa láago 4 fún ròyìn àgbáyé. Bákan náà ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ fún ròyìn Ọ̀yọ́ lédè òyìnbó ní kété tá a bá ti parí ìròyìn yìí. Lẹ́ẹ̀kan sí orúkọ tèmi ní Bùkọ́lá Bákàrè. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí sí wa. You're listening to Aloore Radio, Ibadan, Nigeria. Omi tuntun ti ru ẹja tuntun wà ní odò ẹdún máa gbá. Kí ló dé tóun tó dáa kì í kún ẹlẹ́gàn lójú. Ìjọba ẹnjìnìà Ṣèyí Mákindé ọ̀fẹ́ràn ṣẹ́kárí mi ni. Ṣùgbọ́n bọ́lọ̀ ń bá rí ọ nítorí àfẹnuyọ sùsìsì tí ń dùn lọ́wọ́lọ́wọ́. Yéèyàn náà rí ọ. Ọ̀pọ̀ àṣeyọrí lórí ìdàgbàsókè níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe. Ẹ̀jẹ̀ sọ díẹ̀ mbẹ́. Ó pèsè ọkọ̀ lárìnká sọ̀fin tó tó agbègbè iṣẹ́ ibi kárí ìpínlẹ̀ Ọ̀yọ́. Àfikún àtìrónilágbára fáwọn operation boss. Dáyẹ́tẹ̀ ìwéré ilé àtàgọ́ ààrẹ ó fi kún agbára ẹ̀rọ ayélujára bí òwìwí. Gbàwòrán àṣẹlẹ̀ pàjáwìrì sílẹ̀. Ìbàdàn commissioning of mobile squadron unit lágọ̀ọ́ rẹ̀ wọ́n dáwọ́lé múgbòòrò ètò ọrọ̀ ajé nípínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ àgbẹ̀ farm of estates lákùfò èrúwà àti láwẹ́ pípín ohun ọ̀gbìn fẹ́gbẹ̀rún 10 àgbẹ̀ asphalt and equipment níjàyè fífọwọ́síwé èmi ni mo ní nǹkan mi sí ọ̀fọ̀ lóṣù péréte ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù fún dènà COVID-19 àbítọ̀nà Ọ̀dájí road LAUTECH vehicle inspection center ìdẹ́pẹ́ ọ̀nà amáníyà ìjàyè sí sẹ́yìn àtàwọn agbègbè dágbègbè níbàdàn ó gbówó oṣù ọdún 4 kalẹ̀ fún ìṣẹ́fẹ̀yìntì àwọn olùkọ́ gbogbo ọdún òṣìṣẹ́ dádúró lọ́nà ìtọ́ ló gbà padà tó sì ń sanwó wọn déédéé àbẹ́ gbáriwo ó káṣọ ẹgbẹ̀rún 3 owó tóbi ń san ẹ̀kọ́ dọ̀fẹ́ ó pín ìwò tún kíláàsì ṣe ọfà LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́ àtúnṣe pẹ̀lú ohun èlò fún ilé ìwòsàn alábọ́dé lọ́pọ̀ bíi mélòó láwọn aka tàbọ̀ ara ẹni tí ń pẹ̀gàn ìjọba Ṣèyí Mákindé má pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ ohun gbogbo tí ń ṣe lọ́wọ́ ní ẹja jọ wò. Ọ̀yọ́ State Ministry of Information, Culture and Tourism. You're listening to Aloore Radio, Ibadan, Nigeria. You're listening to Aloore Radio, Ibadan, Nigeria. You're listening to Aloore Radio, Ibadan, Nigeria. Good afternoon. This is Aloore Radio transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is Oyo News. I am Aboyede Ojo. First, the highlights. Ex-military administrator Colonel Othman left indelible mark in Oyo State. OSEC begins training of commissioners and management staff on rudiments of credible elections. Oyo government to partner Nigeria Export Promotion Council on food production and exportation. Oyo government kicks against slavery of Nigerians, seeks support from foreign minister. And on the foreign scene, U.S.
Also, General launches HIV treatment search program in Oyo. The news in full. Oyo State Governor Seyi Makinde paid tribute to a former military administrator of the state, Colonel Ahmed Usman. Governor Makinde described the death of the ex-Milad who served the state between 1996 and 1998 as painful, praying to God to grant repose to his soul. A statement by the Chief Press Secretary to the Governor, Mr. Taiwo Adisa, indicated that Governor Makinde expressed his condolence to the family of the late Usman and the government and the people of Kogi State. He prayed that God will grant them the fortitude to bear the loss of the ex-Milad, whom he said served Oyo State to the best of his abilities and made great mark that cannot be forgotten. The statement added that Usman will be remembered for his efforts in saving the Odua group of companies during the military era. Oyo State Independent Electoral Commission, OSEC, on Wednesday commenced a 2-day capacity building workshop to equip OSEC commissioners and directors of the commission on the ingredients needed for the conduct of credible local government council elections. The workshop, organized by OSEC in conjunction with University of Ibadan Ventures Limited, had in attendance Professor Rashid Adenioye, Dr. Gani Adeniran, amongst others. The OSEC chairman, Are Isiaq Abiola Olagunju San, while speaking at the workshop, tagged the thematic issues in the conduct of local government election in Oyo State, held at the Conference Hall, University of Ibadan, said the workshop was part of preparations of the Commission toward the conduct of local government council elections. According to him, the lecture will provide opportunity to OSEC team to further learn and appraise electoral processes in order to achieve free, fair, credible, and transparent election by May 15, 2021. He hinted that 17 political parties have signified interest in the poll, noting that the Commission remained committed to conduct of election that will stand the test of time. Dr. Kazim Olaniyan of University of Ibadan, who spoke on the topic, imperative of local government election in the democratic process, affirmed that the presence of elected office holders at local government remains the medium to articulate and promote the interest of the people. Dr. Olaniyan admonished OISEC members not to disappoint the people of the state by endeavor to live up to expectations. Also speaking, Dr. Adedokun Najim emphasized the need for members of the Commission to pay attention to availability of election materials ahead of election to ease the burden on concerned personnel. He enjoined OSEC members to be a role model for other states by conducting standard local government council elections. Also, the Oyo State Governor, Engineer Seyi Makinde, has said that the present administration and the state would partner with the Nigeria Export Promotion Council in capacity building to meet the global standard in exportation. The governor stated this while hosting a courtesy visit paid by the Executive Director, Nigeria Export Promotion Council, Chief Olusegun Awolowo, in Ibadan. The governor, who was represented by the Secretary to the State Government, Mrs. Olubamiwo Adeosun, maintained that the state government had moved from small-scale farming to agribusiness. She added that the state has conducted many roads that lead to the rural areas to make life bearable for farmers that will want to transport their farm produce from the farm to the market. The Secretary to the State Government said the administration is building processing plants for preservation of the produce and will create enabling environment for private businesses to thrive in the state. She added further that the government agencies are training women and youth on shea butter production at Akufo, Irua, and Fashola Farm Estates. In his remark, the Executive Director, Nigeria Export Promotion Council, Chief Olusegun Awolowo, called on the state government to partner with the Commission on its Safe Job, Creative Job initiative. He added that the Commission will also collaborate with the state government to modernize Okerete border market for the benefit of the people of the state. Present at the event were the Special Advisor to the Governor on Economy, Professor Musubao Babatunde, and the Southwest Coordinator, Mr. Samuel Oyeyipo.
The Senior Special Assistant to the Oyo State Governor on Diaspora Matters, Bolanle Sarumi Aliu, has called for concerted efforts towards rescuing several Nigerian men and women from the modern-day slavery in the Middle East, especially in Oman and Dubai. Bolanle, a passionate advocate for decent work for Nigerians abroad, made the appeal during a courtesy visit to the Minister of Foreign Affairs, Mr. Geoffrey Oyema, and the Director General of National Agency for the Prohibition of Trafficking in Persons, NAPTIP, Mrs. Iman Sulaiman Ibrahim at Abuja. The aide of Governor Seyi Makinde of Oyo State sought assistance of the ministry and NAPTIP to rescue some stranded Oyo State indigents in Oman and Dubai, adding that there was need to embark on a fact-finding mission while Nigerians were enslaved in some Arabian nations. She said the Oyo State Anti-Trafficking Task Force was willing to work with the ministry to reintegrate and support the citizens to pick up pieces of their lives back home. She also urged that there was urgent need to ensure that the Nigerian migrants were protected so that the dignity of labor of the diaspora will be further guaranteed. Assuring that the ministry would continue to promptly respond to the distress calls from Nigerians abroad, the minister said the federal government was ready to work with the Oyo State government and others to address the nemesis, modern-day slavery. And the Oyo State Governor, Engineer Seyi Makinde, has declared that his administration will continue to build community program to ensure the availability of HIV service to all and sundry in the state as U.S. Consul General launches HIV treatment search program in the state. The governor, who was represented by the secretary to the state government, Mrs. Olubamiwu Adeosun, stated this during the launch of the HIV treatment search by the Consul General, United States Embassy in Nigeria, Lagos, Claire Pinjelo, held at the Theophilus Oladipo Ogunlese Hall, Ibadan. A statement by the chief press secretary to the governor, Mr. Taiwo Adisa, quoted the governor as saying that the program's focus is on bringing forth and placing on the front burner issues that seriously challenge the healthcare system in the country. He added that the plan of the Oyo State government is to ensure that healthcare services reach the vulnerable, undeserved, and unprivileged in the state. The Consul General also says that the launch of HIV/AIDS treatment search program will create more opportunities for many people to be put under treatment. The governor equally appreciated the U.S. Consul General, the CDC Country Director, and the API Public Health Initiative for providing protection, care, and treatment services to patients living with HIV/AIDS, tuberculosis, and other non-communicable diseases of public health. And that ends Oyo News. But before I go, the highlights again. Ex-military administrator Colonel Othman left indelible mark in Oyo State. OSEC begins training of commissioners and management staff on rudiments of credible election. Oyo government to partner Nigeria Export Promotion Council on food production and exportation. Oyo government kicks against slavery of Nigerians, seeks support from foreign minister. And U.S. Consul General launches HIV treatment search program in Oyo. And that ends the Oyo News. Join us at 4 p.m. for the World News. I am Abuye Dioju. Thanks for listening and stay safe. Gbẹ̀gìrì, ewédú, àmàlà, ó ń gbóná fẹ́lifẹ́li in Ìbàdàn, the anchorage of Aloore.